ẹ̀ṣẹ̀ DJ Chicken tí wọ́n fi lù ú lálùbami ní Ṣàgámù. Adẹ́rìnpòṣónú lórí ìkànnì ayélujára TikTok Adémọ́lá Abíọ́dún, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí DJ Chicken, ni ó mọ̀ rúgbí oyin ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2025 lẹ́yìn tí ọkọ̀ rẹ̀ ní ìjàmbá ní ọ̀nà Ṣàgámù nípínlẹ̀ Ògùn. Nínú fọ́nrán tó tàn káàkiri orí ẹ̀rọ ayélujára, DJ Chicken ni a rí tó jókòó sílẹ̀ pẹ̀lú ojú tó ti wú lọ́wọ́ ìlú àlùbami tí ọ̀pọ̀ èrò sì yí ká. Ẹ̀jẹ̀ bu ẹnu rẹ̀ tí ọ̀pọ̀ àwọn èèyàn tó yí ká sì ń da ìfọ́tí àti àbàrà bò ó lẹ́yìn tí ìjàmbá ọkọ̀ náà wáyé o. Fọ́nrán ọ̀hún tún ṣàpèjúwe bí ọkọ̀ náà ṣe bàjẹ́ tí ọ̀kadà kan tí ìgbàgbọ́ wà pé ó jẹ́ ti ọ̀kan lára àwọn èèyàn tí orí kó yọ nínú ìjàmbá náà wà pẹ̀lú rẹ̀. A rí èèyàn míì tó ń jẹ ìrora ní ilẹ̀ ní ẹ̀gbẹ́ DJ Chicken. Ohun tí a rí gbọ́ ni pé ọkọ̀ DJ Chicken kọlu ọ̀kadà kan tí èèyàn tó ń wa ọ̀kadà náà àti èrò tó gbé sì farapa yánnayànna. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé ìròyìn náà jáde, ó ṣojú mi kòró tí wọ́n bá sọ̀rọ̀ fẹ̀sùn kan DJ Chicken pé eré àsápajúdé ló ń ṣokùnfà ìjàmbá náà o. Ọ̀pọ̀ ohùn lábẹ́ fọ́nrán náà ni wọ́n ń pariwo pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé o tí DJ Chicken yóò dá wàhálà sílẹ̀ lásìkò tó ń wa ọkọ̀ lọ lójú òpópónà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kò tí ì sọ ohun kankan nípa ìṣẹ̀lẹ̀ náà títí di àsìkò yìí o. Ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ lórí ayélujára ni wọ́n ti ń bá a bẹ̀bẹ̀ lórí ayélujára báyìí ìpè kí àwọn ará Ṣàgámù tú u sílẹ̀. DJ Chicken náà kò tí ì sọ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ náà o. Tàwa ni DJ Chicken. Adémọ́lá Abíọ́dún, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí DJ Chicken, ni a lè pè ní olórin tó di olókìkí lórí òpó ayélujára TikTok. Wọ́n bí ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún 1995 nípínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Ògùn ló gbé dàgbà kó tó padà sílùú Èkó. Bákan náà ni a lè ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn gbajúgbajà olórin tàkasúfèé Portable. Ṣùgbọ́n wọ́n ti pínyà báyìí o lẹ́yìn tí aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin wọn. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí. Ẹ máa subscribe, ọ̀fẹ́ ni kì í ṣowó. Ẹ máa bá wa pín ká. Ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.